ìjókòó wà for my area. Ọwọ́ méjì lókè bẹ́ni tó fẹ́ hallelujah. Kọ́sẹ̀ rẹ̀ máa gbọ̀ngbọ̀ngbọ̀n bẹ́ni tó ní malaria. Kọ́sẹ̀ rẹ̀ máa gbọ̀ngbọ̀ngbọ̀n bẹ́ni tó ní malaria. Ojokoriko, jokoriko, jokoriko, ojokoriko, jokoriko. Iyalegba. Continue. Na hand and leg cue dog say make they shake. You na yansh dey shake. Na wetin everybody get, na everybody go dey shake. Jésù. Why you even dey shake the yansh sef? He shock you. Blacksmith, alayinkekeukeu. As you can see, I am honorably and cordially invited. Iyalegba speak grammar. Ó lè dá lọ́rùn rẹ̀ kó mọ grammar sọ pé rẹ̀. Ṣe kéré mi o. Jayé Kútì sí àmọ́ ó pé ká máa fẹ́ ra. Ẹ̀sùn wàá wòran. Rí bẹ́ẹ̀ yẹn pé Iyalegba ní èkèrè náyé ẹ̀wòrán very expensive thing Jayé Kútì on the 19 April tí dédé wa ká jáde wá ká wá wo alágbẹ̀dẹ Blacksmith produced by Dr. Jayé Kútì ẹni ayé ń fẹ́ ẹni ayé mọ̀ onẹ́rẹ̀ sí Iyalegba onẹ́rẹ̀ Blacksmith ó ṣe máa jẹ́rìí ojokoriko. Wà wá ìjókòó sí ara rẹ̀ tó àmúkúrò níbẹ̀ ìbádọ̀ kan. Ojokoriko.